God bless you. I should feel it less. So that was better. So that was a better action. Okay, PK. I'm of a life in here. Okay, come on you. You want to see something? Pick up a white. Action! Yeah, what?
te ni ka so na to di pe a ma wo inu gele gangan bi ti mo fi gbe yi wa sori eto loni ton ma ni ka so lo soko omo bibi ilu wo gangan ni gan emi lo mo lowo duro ma ji fi se emi lo mo wo ajimuda omo wu le mi oni agole tutun ile wa o palace yen ni afio ba gogo le mi tori princess ni mi omo ba ni mi o se pe aya ba princess o palace yen gogo ni le ibe ni le wa ya go ki aje o si ni o la pe pizza ki mo lo wu pe to omo yin lo wa lori ijoko tori awon awon olugbe wa po ni ti ba ni ki ma so ni ba so ni igbaun ni ohun yen ma wa bi tara o bi tara odoki eje kinki to gba awon egba mi lapapo kon le mo pe mi iya si bi kon tori iya mi o ma ke ni so baba mi o e wa je ki wa ki won ni egba lapapo won ni ka biesi mo ki o ara ke majo meji o majo gbe ko eru ni sin ni eko ki sin ni yan ajoji ki ba won mule lake ajoji baba won mule lake bo le pe ku ko pe ku bo le ko po ya igbogun onu re re ko ma po mo ba meku soro ani aye oya yare mo mi mo ti ka ma roju koro e gade mo be se mo pe ki wa loruko iso ni gangan ki loruko ni gangan oruko temi ni obanla Elizabeth Adeola Aya Adisa. Aya Adisa. Ewo, gbogbo yin te rinu ni asise pe ye bo na ko ni abebe sese. A ti bere de. Bẹẹni. Abebe sese. A se bebe. Bẹẹ, iya wa. Ka ma foro le soro nitori o ti ka mi lara ni isin. Ebi oro awo bi o ma o je gbogbo ye ko ma ka mi lara. Awa kun wa to je pe ahun ni wa. Gege bi iyawo ile. Ni isin mo soro iyawo ile mi soro nipa girlfriend boyfriend. Kile ni wo pe o ma fa ti awo obirin ta fi ma nse awon soko wa opo a ma se awon ounje opo a ma se awon titun inu ile se opo a ma se awon ounje ara ounje mi to je pe gbogbo ara mo pe ko so fun ni to pe eyin na ma yi baba wa ni le eyin na ma wo pe kini ta n fi se kile ni wo pe o fa a ko bo sori kilo fa ati pe kila le se si ona wo la le gbegba te pe a ma fi change game wa sinu ile ato e se olotu e se yi te n bo mi eyin te n bo mi ọ̀nà oríṣiríṣi ló máa ń fà tí obìnrin tó máa fi ń fi oúnjẹ ìyẹn ìyẹn ti sàlẹ̀ gangan tó máa fi ń gun baálé ilé ẹ̀ ọ̀nà oríṣiríṣi ló fà ọ́ ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ káwé yẹn gan fura sí ṣé nígbà tí obìnrin tó jẹ́ pé o gbogbo kíní ara ẹ kò fi bẹ́ẹ̀ tóbi púpọ̀ ó wá lọ wò tìrìnrìn nígbà tó máa lọ sọ pé o fẹ́ lọ lọ́kọ o wá lọ fẹ́ ẹni tó ga àwọn ẹni tó ẹ ti mọ̀ pé ẹni tó ga tó ti rìn délẹ̀ ẹ ti mọ̀ pé bí kinní ẹ̀ ṣe máa ti rìn nìyẹn ẹlòmíì nígbà tó bá bóyá dídùn a máa wò pé agbára wọn ò gbé mọ́ a máa fìyẹn fi ṣáwọn kò dẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ síta ṣùgbọ́n àwọn míì kò wá ń ṣe dídùn àwọn míì kan wà tó jẹ́ pé àwọn obìnrin kan wà kàkà kan gbé sílé wọn máa gbé lọ síta ṣé nǹkan tí mo sọ yìí àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé òun ṣe pé bóyá àwọn ò fẹ́ ṣe àwọn ọkọ wọn akọ wọn gangan tó ń ní tó jọkọ tó jẹ́ wà lẹ́gbọ̀n ọkùnrin míì àwọn ni fúnrara ẹ̀ wọ́n ní inú dùn ló mórí yá ṣé obìnrin tó dùnmú tó fún ní nǹkan dáadáa tó jẹ́ ta ló ti ń lọ ṣe babaláyé ìtaná ti mọ̀ tó ò ṣe dáadáa ìtaná ti tọ́tí fowó ṣeré o fowó ṣeré pẹ̀lú ìyàwó ẹ̀ nílé o wá ní kíyàwó ẹ̀ náà kóun náà fi kó fi gbàkọ ẹ̀ ṣeré obìnrin kan ò lè fi gbàkọ ṣeré bẹ́ẹ̀ yẹn ṣé kò yé yín àwọn òwe kan wà tí ò bá jẹ́ pé kinní ni a máa ń kó òwe kan a ní bí kinní ilé ò bá ráyè àìrójú àìráyè ọlọ́run má gbé bá kinní ìta ṣùgbọ́n gbogbo irú àwọn kan bẹ́ẹ̀ yẹn a fẹ́ we are sorry the phone that just beeped now the sound man said it enter
So only if you can let me about my job, please phone on silence, please. All phone on silence. Not sleep. He just went out now. That brother. So any I want can you ibashere ni? Beleti. See can you? Eh eh. Oma so. Please, what's that? One inch. Brother, sorry, brother. Kuwa. Sherry, I'm looking for. Please. Rolling, pick up on this cam. On this cam. Action. So I'm a man so pure with a gaga view with money. Oh man so we are beginning little by I would die and I don't mind the back meter. She I would talk to see little she died as well. Oh, told you it. I won't call there what to my mama, I'm a friend of my best, I'm my best moya, where my best moya would. Ko ma ti gbe sumo yawo e o ti ni dodo yawo e o ba gbe sumo won tori e la ma fa okun ni pe gbogbo nkan te ba ni je ki yawo yin ma ma siri yin e ma ma do package awon package fake package ton ma lo nsin yin to je pe o to nkan kan wa ma ma lo package wa ti fi gbogbo duster gbogbo wa ti fi kun apo e bi pe ko le wu owo de si lowo e awon asiri yen ma je ki yawo e mo gbogbo level e so da yawo e a ti mo iru igbe to fe be gbe nile ṣugbọn bo ba ti mo level e o ti di dono kon a ma shit a ma sorichirichi e je ka ti e si da gbo nbe yen na pe a te ba tun tesi waju to ro oro wa nle iya wa mo mo pe en bi yan du lati tori gba wa lori afefe en bi yan du lati share oro die die e won ni gbogbo eyan okunrin patapata ninu ile se mo mo bi won le kan mo ni kilo fa to bi je pe awon obinrin a ma gbe igba po wa sa kilo fa Adeni, Mary, anyone better than a pet old, oh, yaw, a hen, and can it have me, or the lap, winning my pussy, we are mad, really. Oh, I didn't tell me, see the bad one, and the last open, no. A lady called me, Gemma, and can it come? I want to pay you for two. A two, listen to what she. They want to wash a man told you me. They want to wash it back on Bay Lenny. I feel like when it came to you. Ti lu lese iko lara won nita e fi se ninu le to e jade e ri wi won ta le bi sori e ra wa le se ko je ru to ti mo wo sori o ti gbopo ni isin ko to le ri ta e ra wa si ni le fun yawo ni bu je ru si watch e ko ki ko e sha ni wa le e le e wo o ti e je sweet e lo no ta e ra wa yawo mi ba wo ni sha la fi a couple or a cane, who bear a sweet while living. A cocoa very sweet, beat and a jet back to you quick. A little bear a sweet while living. To bundle. I won't wait a minute. Look where you said, Papa. Now the world will call me my poor name from a kid of fear to come and be ever yellow yard barana. To move up what I did. I tell you, I'm your lawyer. Stop, she bet. I don't know what it is. The food is yes. Nice shot. Nice shot. I wear that much when you are having something. Oh, please avoid dangling your head too much. The sound of the earring. Come back, come down in the mic. So just. You should finish. You don't have to. I don't have the mouse. Okay. See this mic. This is it not coming out? Okay, guys. Let's do this. Okay. Thank you. Dato da no possível falou então. Okay. Rolling. Second bluff on this cam. Action. E ke bo pada sorry, e ti o ba be to lo recent television channel 168 lori Star Time.
nigba kigba ta ba fe wo interview yi lori ero aliye gujara ti gugu yan pe ni YouTube e ma ba wa pade nbe ojojo ma ba ta bi ta ba fe wo interview emi ati madam stop she be e ma ri lori YouTube e ya ka ti subscribe si Orisun TV e ma ri wa nibe live iyawa kama foro le so awon kini ko ti de pe won se am si ni le to fun ni e to wa gangan gangan to de pe nkan to opolopo ma pa ro ni e omo mi mo je kan ti tori omo mo je duro awon kini gangan gangan ko to won fi e ti e to wa kun ti mi ka se fun duro nkan be e jo o fun tun sai ni se jo Sherry, awon okunrin nkan ti mo kan ri lori ara awon okunrin ni pe I need alone o nse okunrin mi tori a ni nkan meji ni nkan to okunrin fe ju o nje gangan nkan to okunrin fe o nje ni ati o nje sale to bi ba ti ni mejeji yen to ba ti le to ti ni orisirisi lowo to je pe orisirisi kini orisirisi to ma lo orisirisi ara ni to ba ti de ori ibusun orisirisi ara ni wa ma da ko nse pe ko kan lo sun balaja orisirisi ara to ba ti ni lowo emi ri obirin to je pe nkan pelu ninu orisirisi gbogbo awon omo to oloyin le fi se to ba ti ni gbogbo yen lowo gbogbo yen to ba lu fokun yen sugbon awon okunrin mi ko si nkan to le fi te won lohun oju kokoro okunrin po oju kokoro okunrin po ṣugbọn asiri diẹ ninu won to je pe won se daada ninu ile se ri awon okunrin yen e ti mo ri laarin to je pe ma n fa ton ma fi n ti won ma fi n ti won fi n se daada ninu ile ngba mi mo ma tun o ma po lori awon obinrin naa se ri awon obinrin mi idoti tobinrin ba ya ogun to ba n se daada ọpọ e to ma fi sa lo oni mo awon obirin ko le mo mo bo se tun ibusun won se ma ibusun won ma run gbogbo bi ton ba nwa e de mo environment bi ton wa okunrin oni ko e pe ko se iwo lo ma bo ko bo bo se ma se se inu ile e to ba ti tun ile e se to se gbo pe ṣugbọn obirin ti o mo ile tun se a lo ọpọ e a lo sita a lo sorisirisi se wa ri awon okunrin yen gan naa most of them papa ni Nigeria ta wa se ri awon okunrin àwọn tó ń ṣiṣẹ́ òpò àwọn tí ò ṣiṣẹ́ ló pọ̀ jù àwọn tó ń ṣiṣẹ́ lọ wọ́n fẹ́ jẹ níbi tí wọn ò ṣe sí àwọn ọkùnrin tó wà ń tà ń sìn àwọn tó wọn ọkùnrin wọ́n fẹ́ lọ síbi tó jẹ́ pé wọ́n máa jẹ ìbí wọ́n máa jẹ gbọ́n láì fowó sílẹ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin yẹn fẹ́ ọkùnrin fẹ́ jẹun láì ṣe pé ó lówó lọ́wọ́ ọkùnrin tí ò lu owó gidi lọ́wọ́ ó fẹ́ kóbìnrin kó tẹ̀hún sí fàájì dáadáa so wọ́n bá ti wá rí ibì kan tọ́lú fáwọn tí ń jẹ àjọfẹ́ yẹn ẹ mọ̀ pé ẹsẹ̀ gírígírí ní àjọfẹ́ bẹ́ẹ̀ni ibẹ̀ náà máa lọ tẹ̀bà sí táwọn obìnrin náà ta dẹ̀ wá nu ilé tí obìnrin tó bá wà nu ilé tí ò bá níwà ọkọ̀ àsájáde obìnrin ilé mi máa ń gbóná mọ ọkùnrin láti wọ̀ mi ṣùgbọ́n kinní kan tún máa ń wá ṣe àwọn ọkùnrin wa yẹn gan náà tó fi jẹ́ pé ẹwò pẹ́ẹ́pẹ́ ṣe rí ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé sorry ọ̀rọ̀ ẹ tóbi gan the word sorry. Thank you. Ṣe rí ọkùnrin mi kò lè sọ pé nǹkan tí ò tó nǹkan àwọn ọ̀rọ̀ tí ò ti ẹ̀ tó nǹkan tó yẹ kọ́kùnrin yẹn sọ pé má bínú ṣùgbọ́n torí pé ní àìṣe yorùbá wa ní
awa ni lori ile mi sa ni lori ile se ri olori ile yen o ma nse o ma yi ori okunrin mi so olori ile yen bo ma je ki tori mo ju lori ile o ma je ki okunrin mi si wa si iyawo ile e iyawo yen wa wi pe ah tori mo je tori pe mi je iyawo na so tori mi wa je yawo okunrin ti wo pe tori mi ni ba le ile emi se ri emi ma fe ki papa awon okunrin wa to ba ti mo ma fe ki won kon ma joko boya internet ko won ti wa isisin to ba lo si online kon ma lo wo nkan to ara awon ba ni mo se le wa si yawo mi ni ile o wa nbe ba o yawo mi se le wa si gbogbo e wa online but awon okunrin wa papa ni eya le ba wa iya ile adulawo wa at tori igbe ba igberaga so ton ba de ti ri ibi to je ko lo fi je pe okunrin mi o end up lati fe bi yawo bi ma tori pe o ma ma ye wa won o kiri ni ati wi pe mo dodo orun ti be ni e bo se se si tin ba dodo clara mo correct ni ti clara ba tun si wa wu lola o n lo barali to ba ti rali ba tun se ti e tori pe wa rali o da o ma sa para lo ba kemi so awa ma ye o ma ma ye obirin wo ni so nkan to nfa ni yen to fi je pe awon okunrin wa won ma wo I need koko be I need the lohun o wa nu wa awon okunrin ti wa I dey ni be ro lohun ni wa je pe awon fun afani awon to won wo wa to je pe won ti ni oko to ma fe fe oko ni wa ni pe ko fe yen to je pe o ni be ro lohun se ri be ro lohun yen na o tun pe sorisirisi tori pe ni se te ba ni eni tori be ro lohun wa ni mo fe ni to I want a Christian like kinikan I want a Muslim kinikan ma fi orisirisi nkan na ma fi yi mo awon ma wo pe eni ti mo fe fe yen o gboro je Christian ni ah ni sin ta ba ri orisirisi nkan ta ta online bo te se ma kon de wa kon de mu pastor mi obi ko fori bale ni wa kon de mu we afo ye a muslim ni bi ko fori gbalẹ ni sugbon bo ta ma gbagbara ni gbogbo gba ni pe kọlọn ko fun wa ni eni to je ki omo wa kon pade eni bi okan igogun ko fori ni oko kon pe eni bi okan se ri ife emi gege be ma so kini kon ife ta omo kekeke ta ma omo ki ba tin date ara won to ba tin ri eni to fe to je pe we ko le se ko ma ti o ba ri egun ko ri e ko ku e ko ri ti eru phone ta lo si eni ti o ri ti eru yen ko ni fe to ba tin date okun to je pe ala taaro dale ko ku e ti o ti ku e ko ri ti eru so ma lo ro lo pe to ba de ru ri eni yen o ma ma ku e ko ni e pe o neni to n pe o ma ma ko le yan kan to n pe iseju iseju ife ma n se yan bi were ni ife o ma ife ma n gba gbogbo e ni yan so eni to ba nife o ma nife dokun o ma nife tokun tokun ni even go mama fe ma iru emi si bi mo se jarugo emu arugo ni bi mo jarugo sugbon oko mi o ma ma pe o ma ma wo gbogbo o ma ma wa ki lo sele ki lo se e gbo mo je sai jade o like ko ju on lo pe alpha ngo le se de ngo le wa tori iru nkan te yan ma pe nkan to ma je ki inu ile ko dun niyan because communication bi a se le ibo is the most important thing la relationship so te ba tin pe ra yin to je pe iseju iseju lo tin pe eyen mo pe eni bi okan eni sugbon eni ti o ri ti ero ti o n pe e to ka pe ga hello how are you igba lo ma ri mi ri mi le ko si kankan to n gba la be ko si kan to fe se ko sa fa ni kankan o fe la plate eni igba kon ni o ko fe la plate ni ba ti la plate e o ti close chapter ti e ti e ti ku waju eni continue I advise it be pe kon gbadura kon lo fun ni eni bi okan won to ba fe eni bi okan en gogo to ba je gbagbo to jo mo ni Christian yen a to je Christian ni wo to jo Muslim a te ye ese sin yen to ba je oni Muslim ni to je wo ni a te ye ese sin yen ife ma fo yan loju ni ife a gba gogo a gba brain a gba a gbomo lowo iya gba baba lowo a gbe everybody e wa di eyo kan soso ife yen o ma fo yan loju ni so ko temi ri nu fe ni yen emi ori pe ife eni to ti fence to ti ni mo lo sile oko mo ti foko mi
o wa so mo nlo le wa mo fe de le wa mo fe de le wa mo fe ri mommy mi mo fe ri daddy mi kilo lo se le yin ife yen o ti de be ni ti fe ba de be o ni ran ti awon na ma pe ma ni o kede lo wa yi ma pe pada ma wa ri boya next week ma dodo yin ile en dun ni ile to ba dun omo won ti lo le won o ma ma pe won ni tori pe kilo ti rayo already so yen ni mo ri ninu awon to se fe ra won si Ile awadun oko lo nfo so Ile awadun oko lo nfo nje Ile awadun oko lo ngbale lo lugu abe Yes abroad abroad you know the thing Iro lugu abe Sugbon e je ka wo se ni ile yin dun Sododumo iyawo yin lo nle Se ni ile yin dun Sododumo loko yin lo le eh mo lo sodo mommy mi mo fe lo ri mommy mi Mami mo pa lodo yin e ba mi se eko le. Mami mo pa lodo yin lasepo yin mo miss e. To ba ti di pe oko en so wu pe mami mo bo lodo yin eh obi e lasepo yin e ba nse le. Da ko mo pe ti e ti ta mi. Be. Ti wo ni ta la se di mami. E mo binu pete pete loro mi. Eni ba ta bi. O ma fi se binu. Bo se ri lara mi. Eyin na mo pe lori eto ba be to mo ma so bo se ri fun anfani ara wa ni tori pe eyin na mo pe agbeto ikale. Ki ni le ku ba le to. Kini nkan ta wo ni se ona wo la npe oro inu ile wa gba ko ma de wi pe awon abele ja yan won ma se kini won ma se la se ko wa mo mo se what did you what did you gba se na fi do ti so ni won ta ra so won fi ese so won fi gba di gan gbogbo everything won ko ni so looto looto gbogbo awon obinrin pa pa ta mo gbo di awon ko wa I'm busy, I'm making money for us. Okay. Yes. Iyo lu imi kaibo
wa patapata a mi se o pa won mo ta bi won ni fi le wa seyin kule ninu ile oko wa eyin na mo awon obirin lo ma fi le won seyin kule to ton fun won ninu ile won na ko gba wo bi mo mi ta ko wa pa wo lo se lo ka ma se ma mu ya ninu ile oko wa ti ka da nun le abi ka soju su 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 ti gbogbo se kokoko ko ma de abi ta mi Kile ati re wa boya won ni kile ki la se se to ba ma se nsa te le ni di asiko yi e mo to ba di pe o se ba ma te ni wa kiri ta ma di ayo nke ta ma di sisi fun wa abi se ni nkan to sele ni pe o si nkan kan na to wa te mi ri to po ju nbe to ye ka no ba 1 number 1 si to ye ka ni ninu ile ni pe ta kokoni wa ni olorin kan nigba te bi wa ni oko oko wa nigba yen olorin aka da ba ton ba ti gba ni ani obi ya se re le yi oko ya oko ya oko ya feran re na o gbagbe iwa rere o ko pe ko lori oko iyawo o gbagbe iwa rere se ri iwa gangan o ni akoko ninu iyawo to ba ti ni wa wa fi iwa yen wa lo iwa yen fun awon ebi oko e to ba ti koko ra awon ebi oko e na iwa lo ma koko fi ra won ko si nkan kan ni ebi oko ko si nkan kan loro le bi oko de iwa toro bere mi family oko le wa ki won ni ko ti e ni fun lo je so ma fun lo mi mu ni opo ya ti e bonba to ba ti koko awon family oko e to ti toju won to ti se ti e to ti se mi o to ti fun won ni ti won fun won ni eto won ni won ma gba lowo e o le daje ka te wa ni won lo gbo nkan ta ni ile yen awon family oko believe pe omo awon lo nse gbogbo e o sugbon wa wa fi wa yin wa wa tun fi kun fun won wa toju won wa fun won lo nje wa se gbogbo e to ba ti koko se yen e to tu tele o ni ya obun to bi ni o ba ti ya obun to ba ro ra awon deodorant gidi awon air freshener gidi sinu yara e toilet e to ti ti gbogbo beyin o ti le ma jagbo yara gangan ni koko nu ile yara gangan o ni koko nu ile tori pe gba ti o ba ti yara e ba ti ta sansan ti ori ibusun e to ti da ti ori ibusun yen ti o ti ni map africa tori ile mi map ile bed ile mi ko le je ki nkan kun ni gan dide ti yare ba ti da to ti mu bed ti to bed e ti bed e ti teju ti gbogbo e ti n jagbo ara akoko ohun yen lasan ma koko je ka ro kun ni dide ara kun na dide si iyen be to ba ti wa jade lataaro obirin o ti di dandan ko we tori ko si bo se le gori abia o ma ma hun ni to ba ti toju abia e to toju ara e gbogbo palapala gbogbo iho egbegbe ara obirin wa na eri wa gbon gbogbo eri ibedanu wa fo tori awon okunrin kan wa won o le se kon ma la plate nigba to ba fo mo to kon to ti di ko ti n ra borobo to se bayi ti gbogbo e se su o ma pada ni o de wa nita awon kan wa to je pe won ni awon perfume orisirisi ton ma n lo si gbogbo oju ara yen o ma ma jagbo ni odo eni e lo ma ma lo ti o ba mo bo se se wa sun awon eyan e don ni perfume kan ato to ma sun ton ma ja saju ara o o wa ko fi sha kun fun yan wa tu be yen se to ba wa oju ara e o ha gidigidi tori pe to ba fe se o ma ha papa won to wa labroad to ba o le wa labroad ati tekun ati tobirin ko n dide tori otutu ko n dide ara mama kan everybody ni o ti na awon baamu to ma lo to ma fi pa ibe to je pe tai meji ibe ba jo n se yoro yoro lo mama lo ko si nkankan ti gbogbo yen ba ti n lo dede inu ile iyen o mama je ki inu okunrin dun lati ma wa si inu ile de fun lo n je gidi to da je ma dodo we to ye mo so pe mi fe ka obirin ma yole tobirin ba ti je permanent asphalt ti o ni ise oko e mama ma gba si gbigba sohun ni ṣùgbọ́n ní ìsìn tó bá ti níṣẹ́ ẹ lọ́wọ́ o ò lè dúró dowó dé ìgbọ̀n bá tó ti dáàbì bá mówó dé nígbà tó o bá ti gbóúnjẹ gidi sórí tébù
to ti ti gbogbo e to ti te ti wo na ti we wa lo wa night gown to da awon night gown to ibinu night gown to ba le ra tutu lo si ibi ton tin ta kata go wa wa ra awon aloku vendor select e to ma fi gbogbo shape e won mu de ma so fa won obinu awon obinu wa ko to ba fe so na ma lo wo pata ki lo fe fi pata se please mommy please pata ka ma so pata eh ko ti be ye danu awon temi wo pata actually all the new oh yeah pick up man I was soon come on I was soon after action man pick up on this car I love your lecture action come on I was soon ko si won to be fi I was soon se ni e dey le time go go work ke to tuwa wo night gown le oh jagun loru won ke ma le won night gown oh jagun loru o ma jo ki baba ma to ba ti wo ti gbogbo kini yen jo ti gbogbo kini yen to ti jawe kini to ba de ma sun ko je ki ko ba ti sun ma ma sun ko kon sun ko yen kini ma make sure pe ibi to mo birin yen o ma se gongo si bi enu oko e bayi egba o ma wa gongo o ma se gongo ni ma kon lo sun o wa sun e wa ni bi si ra yin ki lo fe ma wo ma pa won to ti bi tori ma wo birin mi to e kon obirin to ti bi mo to ye ko yen won ti se okunrin yen o ri e ṣùgbọ́n kò tó yẹ kó park yẹn gangan èyí tó fi ń jẹ́ ọmọbìnrin yẹn gangan ìyẹn ni wọ́n máa ṣe gbúdú ó máa ṣe bí ìgbà téèyàn ṣe bí wàásù ni bó ṣe máa ṣù sí ni wàásù sí bí ẹnu ẹ̀ wàá ṣe bíi tó ń jarun pa tó bá ti ṣe bíi tó ń jarun pa ó máa inú òfúnra ẹ̀ gangan ló ó máa ká ẹ ní fúnra ẹ̀ ló máa sáré ká ẹ pé yé pàmò dáràn béèyàn ṣe ń ṣe nìyẹn àwọn obìnrin ní kẹ̀dẹ̀rẹ́ báwo pé torí ẹ̀sìn tí mò ń ṣe o torí ṣọ́ọ̀ṣì tá à ń lọ tá à lè wọ yẹrí sẹ́rí yẹn gangan ẹlòmí àlẹ́sì tó ń ṣe máa ń wo obìnrin mi nígbà tó bá lọ mú ohun orí obò láti bí obò dọ́rùn tó bá borí láti bí dọ́rùn èmi máa ń láìkí tó jẹ́ pété ọba máa borí dọ́rùn yẹn nígbà tẹ bá ti má rí tán tẹ ti wà ní ara yín tẹ ti ṣe tẹtàn tí ọba má rí èèyàn lè ṣe dáadáa ṣùgbọ́n orí tó bò dọ́rùn mo lè báyàn bẹ́ẹ̀ tí àáfàá ló máa fẹ́. Adli ló máa fi fẹ́ choice yẹ máa sọ ẹjọ ẹ má ẹyin ẹlẹ́sìn kejì ẹ má ṣì mí dọ̀rọ̀ so ṣẹ́rí adli irú àwọn ọmọ kékeré tí wọ́n máa borí débi báyìí yẹn àáfàá lẹ máa ní kán lọ fẹ́ àáfàá ò dẹ̀ ń ṣe wà tó bá wá jẹ́ ẹlẹ́sìn tí wọn kì í ló yẹ rí tó nítorí pé wọ́n ìyá òun ló yẹ rí wọn ṣáà lè yẹrí ń ṣàṣì wa wọn ṣe kínní kan ó wá ní ọmọ tiẹ náà kò gbọdọ ló yẹrí kó ṣáà máa lọ bẹẹ kó máa lọ bẹẹ kó máa lọ bẹẹ ọlọrun má jẹ káwọn ọmọ wa fọkọ ṣàlẹ a wá di ọmọ tó lẹwà a wá di àgbésọnù kí ló dé tó fi ń lu etí fún wa nígbà táwa kékeré nígbà tó bí ọmọ yorùbá wá ní tó bá ti bí ọmọbìnrin ọmọ àti ẹbá ẹwẹ́ tó máa le tí ẹ ẹwẹ́ tó máa le tí ẹ ẹwẹ́ tó máa le tí ẹ bó jẹ́ kínkínní ó máa gbé ẹ̀wà ojú ọmọbìnrin yẹn yọ ṣùgbọ́n lómi àníyà torí kí níta lọ ẹ èmi ò gbọ́dọ̀ ṣe kí ní ọmọbìnrin wa àwọn ní pọ̀ ní at least níwọ̀n bá díẹ̀ wá tiẹ̀ lò ó àwọn èèyàn lè rí i pé ẹwà ẹ jáde obìnrin mi àní kí ni mi lè wọ́ ṣòkòtò máa ń jẹ́ ń wọ́ ṣòkòtò kí ni kó má wọ́ ṣòkòtò kó pọ́n wàá pọ́n ìdí ẹ̀ fún ọkọ ẹnu ilé ni ó máa pọ́n wọ́ jáde èmi bí mo ṣe wà yìí mo ní níkà kékeré tí màá ra fi sí mo ṣe máa ṣe rè fún ọkọ nínú ilé fún àwọn àwò pé irú ààrẹ àwọn arúgbó ìyẹn gan mo ń jẹ́ kó wọn létí pé èmi náà dáa ju ti ta lọ mo ń pè èmi pè níṣẹ́ ni èmi máa peṣẹ́ fún ni èmi gan dáa ju àwọn tó wà ń ta lọ so torí ẹ̀ ó máa dá kí obìnrin kó tún ara ẹ̀ ṣe pákéjì ara ẹ̀ o gbọ́dọ̀ pákéjì ara ẹ̀ gidi ni má kàn lọ dára ẹnu kó kàn lọ dára ẹnu kó kàn dá gbogbo ẹ̀ gẹ̀gẹ̀ kọkọ ẹ dé kó bá ẹ kó sọ jẹ̀gẹ̀ kó ṣe kí ìwọ náà kó tó bá ti rí gbogbo wọn èèyàn ogógbó ẹ náà kọ lówó tó bá jẹ nǹkan mẹta péré mẹrin ló ní fọ kó clean dáadáa kó gbé ayọ nílé kó wá máa pákéjì ara ẹ gidi kó gba fi àtíkè tó dáa kó fi sójú ẹlòmíà ní irun ẹbùn rí ní àṣẹ ṣìkìtì irun obìnrin mi ò ní da kò ní ṣe wò lórí kò ní ṣe yà á kàn tí ẹ ṣe irú èmi sìn èmi ò tiẹ̀ láì fún máa ṣe
bo ba ma ge file e wo re ni bo se ndo pelu bo se agbalagba ni la ba ka lojo to bi ni lo todun marun bi ya ise wa yen se o fi mu ile o ra ge o ra ya la ba ko ti e fi de o de dvd a ni ki ki ilani ori ki ilani a to wa la ko ma yo elomi a se wigi a lo gbe wigi a gbe ma yes ori oni le ya igba temi si ise won ti mo si ise won ni igboro pa fun yo mi ni le ya run yen oko mi ma ni ma mu brush ngba mo igba bo ni baba ojo ti won ni e ma ya fun mo ge ni mi le wa ku ge mo da si je ri ge bi e pe kini igbo ti je lo ba bi o ba won kini pa mi ma fi le be ni no ma e lu ko le je ki won e ma ta sansan ki gba re e ma ta sansan perfume to da to ba ri ra fi won ba die ko fi sara si tabia ko fi ko wa lo lo to da ko fi si are ma ta so so ko yi kara ma run to ba run so ko e ko le ko inu e oni du iyen ni tun a se to birin tun li e se awon ko je ko ma wo boxer short e ko di jojo meji ko a ki lo birin wo ti oko e fu boxer short jojo meji emi mi se ma to ba ti jade ti okunrin to ba ti jade o se okunrin o se obirin a se ri emi ni rira gan I don't know why oko mi to ba tin bo ma so ya ti o ba igbo ba tin bo to ba fi wash okoto boya okoto to wo o se pe boya ti bo so bo size bi jeans tokunrin ba wo to ba fi gun ori bed to ba se ba a ma ja ni lata wo o ti ri orisirisi o ti pade nkan lona awon eyan ti bo e lowo lo bo aso e ko lo we o gbodo we ko to gun ori bed e se mo le re yan ki won kan de ko ma a ma ja yan la ma te ko ja so kini obirin fe ma wo ti boxer so ko e to ma wojo meji se ko ni ba fo ni so ko e lo ma ba fo boxer ni obirin lo ma fo boxer so ko e wa ba fo wa kini e wa se bi ologun awon eyan ro ko boya kini ni bi mo se kin to de mi bayi laaro mo ti fo gbogbo ndawe oko mi mo ti fo bi mo se jarugbe yi bi fura mi mo fo ma ba fo le tori pe kini awon okunrin bo se wa yin won le wo te ba gba won laye won awo bossa osukan okunrin awo bossa osukan obun ni won but emi o le wo se ri awon obirin kan wa fe pa ma wo pe mo un lo kuku na re bo lo so ma wo ko e to je ko o le ba fo bo o le fo boxers e o le fo underwear e nunu a buku ni ki lo obirin lo ye ko fun okunrin ti fun okunrin to wo boxers ojo elomi ga lo sile igbonse ko ni nudi abasa ni yen ilu de oda e ma dege ka so ilu ye to ko no ti to ru emi be awa ba ti e to labule to je a ma lori akitan lo ya gbe a ma ka to do a ma ti bomi dani wa bomi dani o ma bomi wa bu sinu age o ba ti bomi dani sinu age tori ya ile bi temi bi ile muslim wa bomi dani wa fo idi e to ku ro Okay, I'll fold you ara. And again, mommy, ma. Papa, no, I will tell you. Well, like, baby, I will tell you. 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 O se mi ti pore ni bo se ate mi ma oko ko su kan ri. O ye ki ni ero ko ma yo di ero ko. Se mo don ko ero. Ka ko ki ko awon oko to awon oko to. Awon oko to lo ma yo ni. Ki da so ya. Be ma. Mo mo ngbon to se weji. Oko ro ni egbo. No oko mo be ise clean bayi. Stop se be. Like stop se be. You are really on break. An si ara don mo. Last I don dey. How many minutes later? Eh? We are catching. All right, guys, let's do this. Okay, man. Let's do this fucking shit, man. I'm rolling. Pick up on close up, man. Man, pick up on this. On our cameras. Are you good? Audio. Action. Yeah. So, Bobo, I'm coming. Odaki, Okunrin. Koma ma. Ki Obirin. Koma ma Mojuto. Awon kan ibose oko e awon kan ton lo gbogbo won ton fun se amuso do ye kan ma ri si obun le ko ma ewo to okunrin ba do ti jade
Olorun ko bi yawo ni re yawo je ni re won ni gbogbo awon obirin patipata kon ni ka mo ba se ma ma tun ara wa se pe ka mo bo se n lo ro lo ka fi perfume de si e wo ti o ba si agbara ro lo ti o si agbara perfume e ja da powder si ko ra bintu bintu abi bintu na ra bintu lo cut ipolo oja ni e ti polo fun ki ah okay eh ti ga de lo na ma se ni program mi so pick up to gbogbo eyin temi ninu ile kun le ti gbọn ere ni ya wa e se mo ko ni late kan ego won ka wo bi ka se kini ka tu ara wa se ego egbo mi won ni o ba pe pati bo da leta pati bo tan ego ka fi ru lo si ka fi body spray won ni sugbon ti o ba ti sagbara mu powder bu ba wa wa sugbon a ni tan gan wa powder si abi bo de ja di agun lori bu si bu si be ki mo ri wa ko ma se kini ko ma ko wa be sha won ni ni gbogbo gba ni gbogbo gba ke ka se bi awon ta ba fe ge je ka ge wa ta ba de fe ge je ka di ka sa mi so pe awon o se kini awon short nika ninu le ni gbogbo ta ba tun wo short nika ka ma wo nice gown to ye pe o sexy o sele kejo o se kini o lo be to ma fi daddy mi direct asse won to ba ti di ale lori won ni ka su si daddy won ni ka fu ni o ka su si daddy ka ma se kini ka ma fo bi si mo pe daddy e kale e ka ta re e ma so la teyi e yo nu re ka yi si won si ta di bo le ni e ko ta ro eh eh e si mo se dada mo mo ko ma se ni ah ise mi nu wa e ko ta ro o ni de e wa ti gun won hmm o ni de ni ana akino de eh o ti e ko so pe kino de o ewo ewa ja lo de gbe lo duro para de atebi ati ya bi so se be na jo ma ole nitori pe eto pabe eto o se kini o te si waju lo ri so television de de asiko so the last one o so to pa di awo na how many minutes was this just 15 minutes so the last one will be 15 minutes all right guys let's do this okay I'm rolling action and you tell me ba wo ni o se wa le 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 se wa e ku de de asiko ida mi e ma gbe ni o do na te o ti sweat so na e de ba fi e ya ma ro sweat in you eh ya okay ba o to ma jura inu ko na I'm rolling. Emi fe se won year anniversary mo wa wo ka pe a ti ba yo ba te wa se anniversary na to ba so pe kini kin awon kan to ri kini wa shifu kini kan te se gangan te ti pe ojo a kan godo ni kawo yo wa kokon je se mo pe ko easy se ri awon fans ni awon ma so awon fans se baba ti mu Jesu oluwa wa ta ti mu lolufe ni adisa ti mu de ti ma won tolorun omo tolorun se fun awon fans mi loku they are my life. She ran on fancy in the life of my mother. She ran on sound for saying it. She ran on your gongong move. I want to come out. Papa, I want Nigeria. I want to have a program. Every 1 hour program. Oh, mama, woman. Timba, she let me talk. On woman, no. I want to tell my people. You can tell me. I want to have a fancy. Kim will be so full. Kim will be so full. Again, Kim will be so full. So, I want to talk to you.
ti mo fe fun lawo be e se o te n wo mi o te ba mi da se to mi o ti ba post picture bayi awon eyan ti so lo re ti ba di se ni ti bayi won ti so lo re so ata won fans mi e gogo so na ro ko te fe se e se ni bi te ti bere e se ni bi te ba de mo lu pe ni ma ni fo se be ni bi te ba wa e pa da se mo e ma se 10 years Ami. So mo tun wa fun awon awon ta jo se atotonu bayi ton wa ni online to je pe a ma ma ba won yan soro awon kon wa to je pe awon programs won se wo mu ogbon wa o mu oye wa awon eyan de ri won so awon eyan de yen mo fe fun won laworld ibe eyan kan sin a London lo wa eni yen mo mo nkan to ti se fun awon eyan lori pe ko ma advice awon eyan lori gbogbo be ba se fe gba immigration problem ni very popular in fact woman yen lati di London lo na ti wa le fun bo agba world ani awon ta fe fun la world lori sirisi awon to se online program ikan wa omo kekere ni to ba gbadura ba bi ko run si online lo ti se won po awon ti mo fe fun la world I think I have 34 people ti mo fe fun la world enjoy Award mi de nse pe lo gbogbo wa mo fe se pe Olorun iseun e ko fi ke bi celebrate won then I want to teach she online kon ti se te pe online program oni won se in fact ijo yen o ma de le ti en alawe eyan de lati Australia kila ti wan so pe eyan tori program wa so ti program de mi ko wo plane wa lati Australia awara Canada America won wa nle life won wa nbe ba ti e ma ri won so mo iyen gan lasan o to fun lasan lati dupe pe oluwa o se e ti invite mo bi mo se wa bi bayi mo ti invite yin e mo pe bi mi te gba wa lo de ma pa lo ijo ti mo ti ijo monday ti mo wa bi to ba se se ni e mo pe sha ma yin to ba se se won ma se interview ijo en gangan kon sha gbodo se interview fun sugbon emi gan na emi ma ni o ma wa ti le ti le ni igo mo ga mo ko wa lowo so awon aso english ni ni mo wo awon aso ise ni ni studio wo la ma wa joko ta de sha ni ba si lowo awon temi mo mi cyber packaging yen po a ma sha ko ni a ma sha ko lori gbogbo e na gbodo se to de mo se ge pe eni ni o de so pe program ma fi mi si yen o awon ibo temi gbogbo inu mi ti e bi gbogbo mo se ri gbogbo enu yin dun gbogbo e lodun e tun lewa e tun lewa e ti fine ju eyin mo fi jo ya mi eyin mo fi jo ma like eni to ba fine mi ma ke eni to ba fine je gan mo fi jo iya mi ka wa so ni bo le ti fe se gangan ah agege ni agege e mo pa agege le ku ole lawa lawa ba won ni agege lo ga wa ni agege wa yen nkan re to te jade nbe o sugbebe wa le gogo agege kin gbe wa lo si ya kin lo lu kan bo iro o pe yan fun mi se lati lo lo fe mi de ni agege ni agege mo ti fe se bi tori pe ni orile agege ni agege gangan gbogbo e mo fi si mo wa wa center of excellence won so bi mo se wa laarin won yen mo wa so pe laarin agege yen gangan ki gbogbo awon temi kan ti boyin bo kan ti everywhere kan wa ba mi le now gbogbo won wa sile kan mo ba na akan ti e ri gbogbo ona wa ibi to ba need ati patch awon to ba nse ijoba won ri bayi pe won need ati se bi ibi to ba need ati patch visit ti mo fun ti mo fi ko awon eyan mi pe ma bo nle e te mo bi ta wa bi no ba wa n gba yen ri gbogbo e ba wa e ko lo ba bu ajo ma fe ajo ma fe e mo bi ti mo ku si o mi o fe lo packaging sonu lai lai e mi ara agege agege ni gbogbo aye mi ba wa la agege ma wa kuro la agege ma wa gbe ma wa gbogbo mi lo keja tori kini ani ka da gbo oruko mo pe kon sele la agege labẹ koko ibi sa won bi local government yen ni te ba ti wa gege njo yen gogo olorun mo so fun gogo won so pe ah ibi te lo ma te ti ri identity yen ankara yen wa gbe yin debe e o ti ba da ka okada da dugo wa ah wo si lekile le ro kada awon lokada ma mu debe pe sa ankara yi e je anu labẹ koko e kan wole ni local government yen ibe ni mi fe se ku lo wo ja o ni tori mi gan bo ba fun mi lo ma se se mo dupe se mi ya wa ekun lati ekan pe la se ma emi le yin ma ele yin ma ma wa awa le ma de ba lo na won ba e ya won te fe se dolo do won ba e se la ya ti ara fi ti mo se le kan e se 20 years e se 30 e ti wa se 50 years anniversary e se 100 but e ti ba ti gba yin e ma joko bayi
Fancy, man. I don't know. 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 I
Love you all. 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 Love